Ẹ kúlé ẹ̀yin olólùfẹ́ mi ọ̀wọ́n jùlọ. Mo kí yín káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ wa tòní níbi tá a ti ń kọ́ bí a ṣe ń kọ àwọn ọ̀rọ̀ Yorùbá sílẹ̀ lọ́nà tó tọ́. Lónìí ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìkíni wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ káàárọ̀. Ó yá. Báyìí ẹ káàárọ̀. Bó sì jẹ́ ẹni tó kéré sí yín lẹ fẹ́ kí pé káàárọ̀. Bẹ́ẹ̀ tí kọ́ ni tẹ́ bá wa kọ́ báyìí bóyá ẹ kọ́ báyìí. Rárá o, bẹ́ẹ̀ sì kọ́ báyìí náà. Rárá o, báyìí ni re káàárọ̀ mí dò. Mo lérò pé ó yé wa. Ẹ jẹ́ ká wo ẹ káàsán. Ẹ ti rí ẹ káàsán re mí dò mí. Ẹ káàsán re mí dò mí. Kì í ṣe báyìí. Kì í ṣe báyìí. Ẹ yóò dá dúró lọ́sọ̀ ni. Ẹ káàsán ẹ rí bá a ṣe pé ó yá tẹ́ ẹ bá fẹ́ kọ 100 ogún márùn sílẹ̀ báwo lẹ ṣe kọ èmi mọ bẹ́ẹ̀ ṣe kọ àbẹ́yìn kọ́ bẹ́bí báyìí lẹ ṣe kọ 100 wọ́n ti mọ dé olùkọ́ báyìí kọ́ o báyìí kọ́ báyìí ni 100 rèmídòmí mo lérò pé yé yín tá a bá ní nǹkan kan ń gbé mi nínú nǹkan yẹn tẹ́ ẹ bá fẹ́ kọ sílẹ̀ báwo lẹ ṣe kọ mo mọ bẹ́ẹ̀ ṣe kọ ṣèbí báyìí ni nǹkan rárá o báyìí ni kọ́ bẹ́ẹ̀ ṣe kọ́ ni. Mo lérò wípé ẹ̀kọ́ wa tòní yé yín tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa yìí. Orúkọ tèmi ò tí ì yí padà Àmọ̀kẹ́ ọmọ bàbá Àbílí onílù ní ìlú Òkè Òní. Ire o ẹ ṣé jẹ́jẹ́.